Àríkẹ́, Àríkẹ́. Màmá kí tún ṣẹlẹ̀ kíde. Mo fẹ́ yàgbẹ́. Ẹ máa yàgbẹ́ kan wọ́n mọ̀nà tọ́lẹ́tì rẹ máa ti yàgbẹ́. Ṣá mọ̀ pé mi lè dá rìn. Jọ ọkọ mi wá jọ. Sí Àríkẹ́ kẹ́ ń pẹ́ Àríkẹ́ kí ìṣẹ̀lẹ̀. Má bínú ọkọ mi. Ẹ bọ́ ìta kí mú ẹ lọ tọ́lẹ́tì. Àríkẹ́ rọra máa fà mí. Ẹ dúró. Ẹ lọ ṣubú ẹ. Àríkẹ́. Àríkẹ́ rọra máa rìn. Àgbóúnjẹrun wọn wà máa fọ́n jẹ́ ní èyítù. Ṣá máa ní sùúrù Àríkẹ́. Àríkẹ́ rọra. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́sẹ̀ ńlẹ̀. Sẹ̀mi ò ṣàyà tó ti tiẹ̀, ṣá ní sùúrù. Ẹ gbà pòun ẹ̀rìn ẹ lọ ẹbí. Àríkẹ́. Àríkẹ́, ilé rẹ̀ dà. Ẹ̀yà ìgbẹ́ yẹn kẹ́ yà rárá. Ẹ̀yà ìgbẹ́ yẹn rárá. Ṣé ti gbọ́? Ọmọ wẹ́rẹ̀ má fọ̀ àbí kẹ̀kẹ́ fúnra àwọn ẹ̀kẹ́ fífọ̀ ibẹ̀ kẹrẹ ọmọ yẹn má bá. Àríkẹ́, ọmọ bímọ ọjọ́ kan, èyí tó ń ṣe fún mi yóò dá Àríkẹ́. Àyàwó ọmọ ẹ náà ṣe rú ẹ̀ fún ẹ. Àríkẹ́ á ṣe rú ẹ̀ fún ẹ, èyí tó ń ṣe fún mi ò dá Àríkẹ́. Mo fọwọ́ ara mi fọ nǹkan tí ò ń ṣe tèmi wálé. Let me.